صلى الله عليه وسلم بي بابا واك شيخ عبد الله بن يعقوب بن دوشي صلى الله عليه وسلم Important surah in the Holy Quran. Fatiha on its own is a gift from Allah to the Holy Prophet Muhammad. Sallallahu alayhi wa sallam. And whenever he wants Allah to bless, they ask us to recite sort of Fatiha on it. And inshallah, without Fatiha is a mubarika on its own. So inshallah, Rahman, Fatiha. I want to go to the house. Ejo tori Olorun je ki ajo na owo anu si awon mejeje aso wa papo ni alaye ni Oluwa ma fi gutu won ka o amin ya rab awon ba ma si ami o si mi bayi mo amin ya rab alani sa so tun Fatiha the one we recite in the Lord baba o te inshallah let us start that Fatiha alan barika so inshallah rahman bismillahir rahmanir rahim Fatiha al barika الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد ونستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب ولا الضالين آمين ما شاء الله لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك على الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين تفتح لنا أبواب الرضا والتعزير آمين وتملك بها أنا أبواب الشر والتعزير آمين كلنا وليا ونصيرا آمين يا ليم المولى آمين ويا ليم النصير آمين أدوك فنو الحمد لله رب العالمين أنا لساني دولا مالي أدوك فنو الحمد لله رب العالمين Amen. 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 Amen.
alájà àwọn àtọ̀ yìí wà òyì kò sí bá ṣe àsìkò jẹ́ bẹ́ẹ̀ fún tó agbọ́dọ̀ yí ọ̀rọ̀ àwọn àfáà àtúnjókò àwọn àfáà kó lójókò gbogbo tí wọ́n ṣe látara lọ́dà o àwọn ọ̀dẹ̀ gbogbo tí wọ́n ṣe látara lọ́dà o ẹ̀yọ́ ní kiri jáde akiri ẹ̀jẹ̀ rí wọn jẹ́ ọlọ́run ní jẹ́ káwọn ọmọ yìí rí wà lọ́rọ̀ amínà àárín òsì ní dàrú amínà àwọn kẹrin lè ká máa fi símú ọkàn wípé nígbà tí wọn náà bá dé láyé a ní sọ pé ọlọ́run mọ́ṣẹ́ àwọlá alága dúró àtàlága àjókò àárín àwọn ọmọdé ọlọ́mọ yìí ó dàrú ní ta máa rí náà ní pé ọlọ́run mọ́ṣẹ́ àwọlá àwọn àfà ẹni náà ti ń bẹ́ sí ọlọ́run bàbọ̀ sí pé o pé tí ẹ nírú táìmù ń gbàtàyè bí bó ṣe kì í ẹ lè ṣe irú eléyìí fáwọn ọmọ mo jẹ́ ká mọ̀ wípé ẹni tó ka ọlọ́run fún ẹni tó ka ìdásílẹ̀ àdẹ́gbọ̀ àwọn ọmọkùnrin ọlọ́run aláyé wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ àwọn ìtajà ń yára سبحان ربك رب العزة عما يصفون وسلاما على المرسلين والحمد لله رب العالمين. آمين. آمين. الله أكبر. الله أكبر. أكيري أبوا أو أشواني وا تيوان باوا بيولون تيوان تي تون بيولون فوا لا تيوان واليتي كما با بيولون أرنوا أتولون أولون ما جودارو síwájú kájọ kí ó túbà kẹrin ṣe dáni rọ yìí ìsìnlẹ aramani rọ yìí ẹdàpẹjọ ẹdákẹ ibi tá a gbẹ kí ó túbà yìí kálukú náà wà máa tọrọ gbogbo tí àwọn bàbá wọ ọtẹ àti fásiá àgbàlagbà tí bàbá wa almuhtar tí wọn tún ké sáàpù ti gun ọ àdó àwọn ẹni ọlọ́run láàbì tó ń ṣe ìwọ tó bá ní nǹkan tó fẹ́ tọrọ pọn àtọrọ ní ìsìn ọlọ́run ọgbà fún wa àdùbí ńlá ìmínà ṣe tá lè rọ yí bísímílà ìrànlá lè rọ yí ọlọ́hùnmá ìyẹ àlùmá àṣáàbù muwáfi kan mímá ta àṣáàbù kẹlẹ àti rùmá àṣáàbù mùkàlìfà límá ta àṣáàbù wàmá àná àtà àṣà òkè láfà máa la oyè àṣà o lọ́jà àdàlà àbúdùn máa ṣa àìlà máa tàṣà o